Ama, won't be. I'm going to okay, madam. To eyin eyan wa ikan lati ti gbede yi o eto abo ni ipinle oyo a ri pe gbogbo gba la fi so pe o ni nto ye ka se si lati fi le ri pe abo emi ati dukia o tun bo nipon si seri arakunrin ati arabirin te nwo loju opo yi ondo mewa wo ondo mewa wo ni ipinle oyo ni ilu ibadan papa julo ise to je pe awon yan laayo ise ise ti won yan gbogbo ise patapata ti won yan laayo o kun owo won lori sirisin amo eleyi ti won se ti owo palaba won fi segi bayi o to di pe won bo sowo awon eso alaabo to si je o pe gbogbo igbese to to o lawon eso alaabo ti won gbe lori won eleyi to tun lagbara ni ohun ka tun ma fi asiko ka dupe lowo awon Western Nigeria Security Network Amotekun fun ise ribiribi eleyi ti won se so lori ise ribiribi ti won se lati ri pe ilu o tun bo kaluku leftun ka fi ori lesuka awon eso alaabo amotekun awon ni won gba arakunrin ati arabirin te nwo yi awon ni won gba won mu ise to si po lowo ise po lowo won ge bi mo se so bi ki agbayan bi ki ajinigbe papa julo o po lowo won awon fi asiko yi an dupe lowo awon eso alaabo amotekun won mo ba soro ti won si mo so fun wa bo ni suseku bo ni obe se be amo tori eto abo pelu bi o ti se je a ni lanfani lati fi oju awon eso alaabo ti won sise yi ti won se ise ribiribi ti won se jade ame ma gbo won laipe yi te si ma wo awon arakunrin ati arabirin ti en wo loju opo yi ti e ma wo won e ba ni ise re o ki gbogbo araye o mo pe ni ipinle oyo mewa nko o a si n se igbiyanju papa julo awon eso alaabo won se igbiyanju lati ri pe ti eto abo ba ti meye die die awon na gbe ipa awon lorisirisi lati ri pe won fi ara ilu lokan bale pe ko si wahala ati pe gbogbo eyan patapata to ba se ru ise la bi eleyi tawon arakunrin atarabirin ti won ti yan laayo ki won mo pe ko si hiding place rara o fun awon ni agbon bi madam egbe oju yin soke egbe oju soke dada egbe oju soke je ka ko ma ba officer eleyi ti won sise ribi ti won ri pe awon ri awon arakunrin atarabirin mu ja koko ma ba won soro awon gege mo se so fun yin tele a ni lanfani lati fi oju won han yin ame ma gbo ohun won egbe oju soke da egbe oju soke egbe oju soke bayi ah madam e ku bo lati officer son e ku se o yes sir e ba ni soro soke da bawo yin wo ri oju yin awon ke ba ni soro soke dada kan le gbo yin dada to bo lo se je arakunrin atarabirin akandi won bi bo ni ti won se je kini won se kini won kini ise ton se ki loruko won ibo le ti ri won mu igbese wo le gbe towo yin fi ba won bayi e ba ni sara yin o jowo san san ni e ka san o parale ni aro yi ni adigbo moniya express ni moniya ni moniya express ijoba bile akinyele ijoba bile akinyele express ni express ni awon ara adigbo ni won ke gbajago wa pe awon ti mu awon obirin meji kan o ti won fe ji ti won fe ji awon eyan gbe sa lo ninu moto ti won fi gbe won lo e gbe oju soke adakun e gbe oju soke o atara sasa la ba lo ran awon ara ilu lowo igba ta ma debe ari arabirin ti en wo yi abiodun mustafa ni oruko re arabirin yi abiodun mustafa ni oruko re abiodun mustafa oruko re nje o ni oruko arabirin ta n wo yi okay ati ogbeni to wa legbe re yi tawon jo wa legbe won omo bo wa le kaka omo bo wa le kaka o loruko ti won egbe oju soke o egbe oju soke o omo bo wa le kaka abiodun mustafa to o no wa abiodun omo bo wa le kaka wa lati abekuta lati abekuta beeni nipinle ogun nipinle ogun ki wa no wa se o
won wa ji awon eyan gbe ni ile ilu Ibadan ni won wa ji eyan gbe won wa ji awon eyan gbe ni ha won gbe won ji won gbe ni orisirisi ise lo wa lowo won so won na won ma ji eyan gbe lati abekuta wa ji eyan gbe n Ibadan ji eyan gbe n Ibadan sugbon palaba won segi ni aro yi o se won jo n sise po ni abi oko ati yawo ni abi wo na se je gege bi iwadi ta se won na o kin so pa ati yawo won so pa ati yawo amo se won jo papo dada koda ko nse se ton ma ko se lele inu iwadi obirin je ko ye wa pe ye mustafa bi o je ko ye wa pe iyin obirin obirin pe elekefa ise to won o se ni elekefa o be ni ninu ise ka ma jiyan gbe o lele ti won se se elekefa lele hey so eti okunrin so pe eleketa to ma se ninu ise ka jiyan gbe oni ele o lele eleketa ti okunrin re elekefa ti arabirin re ti won jiyan gbe hey o ma lagbara o so erin bele ti wa ba won te ti ri won mu be yan wa ilu se ti lu won won fe dana sun won eh eh eje ka tun ma gba won eje ka tun ma fi eleyin ka ma yanan na e o tori ta ba ri e gbo soke o arakunrin ta ba ri odugbo oju won odugba ara won a ri pe eje bo won arabirin e gbo soke erin arabirin na e ri pe eje bo eleyin ki se ise owo awon amotekun o awon araalu ni agbegbe bi ti won ti lo ti won ti koko gba won mu ki won to pe awon eso alaabo si won awon araalu ni won se won bi ose ti soju bayi o eh je ro pe nbo ni pe won debe ti won di ru won gba mu pe awon ile ajinigbe ni won won fe se won bi ose se soju amo pelu bi awon eso alaabo bi won ti se debe o lo je ki won fa awon le won lowo ibi ti won to fowo ba won de o na ni bi ten ni bayi o koda won ni won ti fe dano sun abi bawo le so won ti fe gbe taya le won lorun ki won fi epo si ki won dano jo won ko to di pe awon eso alaabo amotekun eh ki won to de be edide soke edide soke edide soke ko to di pe awon eso alaabo won wa de be erin arabirin won ti ja si o arakunrin na gbugbu ara e o lo ti kun amon gba ti awon eso alaabo amotekun bi won se de be oni won gbe won kuro nbe pe to eh jungle just arabirin won ni elekefa ti ere elekefa ti ere eyin arakunrin e gbe asoko loju arakunrin won ni eleketa ti ere ati ilu abekuta o lo si ti wa ti won ti fa se ise labi ohun ni Ibadan eh amo ba won soro na le kokan eh arabirin ki lo ko yin o ah gbo dada abiodun mustafa omo lugbo leyin omo ondo ipinle ondo area bolondo ha arigidi nipinle ondo kile bade Ibadan che Ibadan le ngbe Ibadan ni area bo ni Ibadan ni ojaba ni Ibadan ni ojaba Ibadan wa yi ojaba Ibadan wa yi kila address yin lojaba ile nla lojaba awon yo gidi na ma ngbe be ile nla ni ojaba igbo disoke dada o o le ngbe ise ki le nse yato se le ta mo yin mo yin provision le nta provision o le nta ko wa to o le se fi ka mo jiyan gbe ke le fi mo ki le bade be abi so ti e paro mo yin ni won gba imi na ni won gba yin o le yin na wa wo pe n to ye ke se ni ke ma ji awon eyan gbe ah eh se kini bo lo se wa je awon ti won wo moto ma yen o gbe awon meji kan lawon lo ti o mo je ati awon driver awon ni taxi bus won wo won ni waju leyin mo se wa ri pe awon lo mo se wa ni akoje iroyin pe o n ji awon iroyin won gbe to fa ni arakunrin kí lorúkọ ti ọmọ bọ̀ wálé láti abẹ́kúta lẹ ti wá ti Ibadan kí lẹ bá dé Ibadan láàárọ̀ ni ìṣẹ̀dọ̀ síwájú ṣòwò ní ọ̀rẹ́ tó fẹ́ ṣe
Oh yeah, yeah. We go for Lero, we go for that one. So my one went to last barrack in the Amosi. Hey, sorry, so okay, that I can't bring you. But my one went to last barrack in the city Amosi. We actually new bus in the park. So what is new people? I want to come on to come there. I'm not going to go to come jam. What is that? What is that? Right when I have a massage, I'm going to go by room. So if it's a bottle, I'm going to say, bye, bye, bye. Hmm. So, gẹ́gẹ́ bí a ti sọ fún yín àwọn ẹ̀ṣọ́ Amotekun àwọn ni wọ́n ṣe ìgbìyànjú láti rí àwọn méjèèjì mú bí wọ́n bá ti ta bá ṣe parí ń bí a jẹ́ pé wọ́n ń kó wọn lọ òun náà nìyẹn tí wọ́n bá ti wá kó wọn dé ibi tí wọ́n bá iṣẹ́ ìwádìí dé wọ́n á tún máa tẹ̀síwájú níbẹ̀ àwọn sì máa jẹ́ kẹ́ ẹ mọ̀ níléeṣẹ́ rédíò àgídìgbò wípé gbogbo bí ìwádìí ọ̀hún bá ṣe ń lọ bẹ́ẹ̀ làwa náà ó máa tẹ̀lé àwọn ẹ̀ṣọ́ Amotekun láti má jẹ́ kí etí yín kó di sí ibì kankan bẹ́ẹ̀ ni àní jẹ́ kí etí yín ó di sí bí gbogbo ẹ̀ bá ti ṣe ń lọ kí ọlọ́run kí ó mọ̀ ṣàánú wa kí ọlọ́run kí ó mọ̀ dáàbò bò wá ìkan wá láti Òǹdó Arígidi ìkan wá láti Abéòkúta ní ìpínlẹ̀ Ògùn gbogbo bí iṣu ṣe kú bí ọ̀bẹ ṣe bí ọ̀rọ̀ yàtúṣì yàtúṣì déṣàlẹ̀ kòkò á sì máa jẹ́ kí ẹ mọ bí ó bá ti ṣe jẹ́ ẹ ṣeun o.